Korinti kejì, orí ìkejì. Ṣùgbọ́n mo ti pinnu èyí nínú èmi tìkára mi pé èmi kì yóò tó fi ìbìnújẹ́ tọ̀ yín wá, nítorí bí èmi bá mú inú yín bàjẹ́, ǹjẹ́ ta lẹni tí ó sì mú inú mi dùn, bí kò ṣe ẹni tí mo ti bà nínú jẹ́. Èmi ti kọ̀wé nítorí èyí kan náà sí yín pé nígbà tí mo bá sì dé, kí èmi kó má ṣe ní ìbìnújẹ́ lọ́dọ̀ wọn, nítorí àwọn tí èmi ìbá máa yọ̀, nítorí mo ní ìgbẹ́kẹ̀lé nínú gbogbo yín, nítorí ayọ̀ mi lé ayọ̀ fún gbogbo yín, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti àròdùn ọkàn mi ni mo ti fi ọ̀pọ̀lọpọ̀ omijé kọ̀wé sí yín, kì í ṣe nítorí ká lè bà yín nínú jẹ́, ṣùgbọ́n kí ẹ̀yin kó lè mọ ìfẹ́ tí mo ní sí yín lọ́pọ̀lọpọ̀ rékọjá, ẹ dáríjì ẹni tí ó ṣe àìdára. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá wà tí mú ìbìnújẹ́ wá, òun kò bà mí nínú jẹ́, bí kò ṣe níwọ̀n díẹ̀, kí èmi kó má ṣe di ẹrù lẹ́rù gbogbo yín. Ìyà tí ọ̀pọ̀lọpọ̀ ti fi jẹ irú èèyàn bẹ́ẹ̀, ó tó fún un. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin ìbá kúkú dáríjì, kẹ́rì tó nínú lọ́nàkọnà, kí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ má bàa rúbọ èèyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀. Nítorí náà mo bẹ̀ yín, ẹ fi ìfẹ́ yín hàn dájú sí Olúwa rẹ̀. Nítorí èyí náà pẹ̀lú ni mo fi kọ̀wé, kí èmi kó lè mọ èrè yín, bí ẹ̀yin bá ṣe elétí ọmọ lé ohun gbogbo. Ṣùgbọ́n ẹni tí ẹ̀yin bá ń fi ohunkóhun jì fún, èmi fi jì í pẹ̀lú. Nítorí ohun tí èmi pẹ̀lú bá ti fi jì, bí mo bá ti fi ohunkóhun jì nítorí ti yín, ni mo ti fi jì níwájú Kristi, kí Sátánì má bàa rẹ́ wa jẹ, nítorí àwa kò ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀. Ọkàn Pọ́ọ̀lù balẹ̀ lẹ́yìn àníyàn. Ṣùgbọ́n nígbà tí mo bá dé Troas láti wàásù ìrere Kristi, tí ilẹ̀kùn sì ṣí sílẹ̀ fún mi láti ọ̀dọ̀ Olúwa wá, èmi kò ní àlàáfíà ilé ọkàn mi, nítorí tí èmi kò rí Títù arákùnrin mi. Ṣùgbọ́n nígbà mo ti dágbére fún wọn, mo rékọjá lọ sí Makedonia. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo nínú Kristi, tí ó sì ń fi òórùn ìmọ̀ rẹ̀ hàn nípa wa níbi gbogbo, nítorí òórùn dídùn Kristi lè àwa jẹ́ fún Ọlọ́run, nínú àwọn tí a ń gbàlà àti nínú àwọn tí ó ń ṣègbé. Fún àwọn kan, àwa jẹ́ òórùn ikú sí ikú, àti fún àwọn mìíràn òórùn ìyè. Ta ló ha sì tó fún nǹkan wọ̀nyí? Nítorí àwa kò dàbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń bá ọ̀rọ̀ Ọlọ́run jẹ́, ṣùgbọ́n bí nípa òtítọ́ inú, ṣùgbọ́n bí láti ọ̀dọ̀ Ọlọ́run wá, níwájú Ọlọ́run lè àwa ń sọ̀rọ̀ nínú Kristi.